nígbà tó dá àwọn èèyàn tán ó wá ṣa àwọn kan lẹ́ṣà nínú àwọn èèyàn ó fi wọ́n ṣòjíṣẹ́ tí ó mọ̀ ọ́n àwọn iṣẹ́ táwọn tó kù wá tó mọ̀ kí wọ́n nílọ̀ tó sì mọ̀ fún wọn nírò dùnú. Liyahlaka man halaka an bayyinatin wa yahya man yahya an bayyinatin. Nígbà tó rí ẹ̀ ṣe bẹ́ẹ̀ òun náà ni pé ẹni tí yóò bá jẹ́ ìyà yóò mọ̀ póun lòun jẹ̀bi ẹni tó bá wá jàre náà yóò mọ̀ pé iṣẹ́ wọn lòun jẹ. Amaduhu subhanahu wa ashkuruhu wa as'aluhu al-mazida min fadlihi wa karamihi. Mo dúpẹ́ fọlọ́run ọba náà mo sì yín lórí àwọn ìdẹ̀ra rẹ̀ ọlọ́kan òjọ̀kan àtòrí rẹ̀ tó ṣe fún wa. Wà ó zubihi min asbabi suktihi wa nikomihi. Wà á wọ ọlọ́run ní ṣọ̀ọ́ kúrò ní gbogbo téèyàn ó ṣe níwà tí ó sọ lọ́rọ̀ tó fi wá lẹ́tọ̀ọ́ sí ìyá ọlọ́run ọba àti ìbínú ọlọ́run ọba. Wà á ṣe adùn alá ilaha illallah wa dàú la ṣerí kala. Ǹjẹ́ rí pé kò sọba kan lẹ́yìn ọlọ́run ọba níwájú àti ilẹ̀ òun nìkan náà ni kò lọ́rẹ̀ẹ́ kò lọ́ba kan kò amúgbálẹ́gbẹ̀ẹ́. Tanazzaha anil ashba iwal andad wa taqaddasa anis sahib wal hawlan. Ọba tá à ń wí yìí níbi ìṣesí rẹ̀ níbi agbára rẹ̀ òun nìkan náà ni kò lánúgbálẹ́gbẹ́ kò níyàwó kò sì bímọ àwọn nìkan náà ló ń dábẹ́. Wà á ṣáàdù àná sẹ́yídánà wà nàbí yẹnà Muhammadan Abdullo ìwà Rasúlì. Mo tún wá jẹ́ pé ànábì wa Muhammad aṣáájú wa òjíṣẹ́ ọlọ́run ọba ni ẹrú ọlọ́run ọba ni. Jẹ́ Abisidiki wa sọ́dá Abilhaq sọ́lọ́lọ́hu wa sálàmà wa bára kàálì. Ànábì táwọn ìgbà tó dé òdodo ló mú wá ó sì jáde ó jíṣẹ́ òdodo náà fún gbogbo ayé. Akọ́mọlì tawhid mọ̀nà ìràwọ̀ àlàmà. Ànábì táwọn yìí nígbà tó dé ó gbé àwọn kinní kan dìde àwọn ààyè táwọn èèyàn ó ti máa sin lọ́wọ́ ọba ó gbé dìde bákan náà gbogbo àwọn èèyàn yéèyàn tí wọ́n fi ẹ̀sìn yí gbogbo ayé ànábì kọ́ wọn lẹ́kọ̀ọ́. Wàhádàmà lè ṣíríkì àwòfẹ́ẹ́nà wá sinẹ́mà. Gbogbo iná adẹ́bọ ànábì parẹ́ gbogbo àwọn nǹkan míì kéékèèké tí wọn ò tó ọlọ́run ọba ànábì ká gbogbo ẹ̀ ó kàwé lẹ̀. Wà á lọ àlè ìwà sábìhì kánú lè mú tẹ́kì iná ìmọ̀ọ́mọ̀. Àwọn aráalé rẹ̀ àtàwọn sàábè rẹ̀ ìkẹ́yìí náà kò mọ bá àwọn owó ní tó jásí pé táwọn bá ń sọ̀rọ̀ bẹ̀rù ọlọ́run ọba àwọn náà láṣáájú fún gbogbo ayé. Wà tàbí iná wà máa ń tẹ̀bí àwọn bí ìsàn wà sálàmà tẹ̀sílì máa ń kẹfì ìran abada dàwà àmà àmà bá. Ìkẹ́yìí kó má máa lórí wọn nìkan àti gbogbo ẹni tó bá tẹ̀lé wọn lóògùn bàtà yé bá ń jáyé ìkẹ́ náà kó mọ bá wọn lẹ́yìn wá gbà náà. Ìbádàlá. Ẹ̀yàn oríṣi ọlọ́run ọba lọ́kùnrin àti lóbìnrin mo pè yín o. Wáyà ikwatal iman wal uda. Ẹ̀yàn ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin nínú ìgbàgbọ́ àti nínú ẹ̀sìn. Ìlàmù anamin àdátìlá ìwàmọ̀ṣe àtìhí àyíyákalùkọlù mọ̀kàlù kọ́t wà ìfọ́dìlù bá a dọ̀nà àlàbà. Nínú tí mo fẹ́ ká kíyèsí lónìí òun náà ni pé ọlọ́run ọba nínú ìṣesí rẹ̀ òun náà ni pé ó dá àwọn èèyàn lóríṣiríṣi bó ti wá dára tó yìí náà lọ́wọ́ ara rẹ̀ ó tún wá mú àwọn kan nù wa ó ṣàwọn lẹ́ṣà oníkan ju àwọn tó kù wọn lọ. Wàyà dúlù aláhàdà àyàtún kúránì akẹ́fìrà. Èyí tá a wí yìí pé ọlọ́run ọba dá wa ajurara lọ àparò kan òjù kan lọ láàrin àwọn èèyàn nìyẹn lọ́dọ̀ ọlọ́run ọba kò rí bẹ́ẹ̀ ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni. Èyí tá a wí yìí ó ní àwọn ẹ̀rí lọ gbá náà lù kúránì pé ọlọ́run ọba dá wa sì jurara lọ. Nínú akọ̀ọ́lùhù subhanahu wa ta'ala wà rọ́bù kàyàkálùkù máa yà ṣe wáyà kẹtàr. Nínú àwọn. Màkánàlá òmùlùkìyàrá subhanallá wà ta'ala àmà ìṣirkó. Nínú àwọn ẹ̀rí bẹ́ẹ̀ pàjùra wa lọ ọlọ́run lémi ọlọ́run ọba èmi ni mo dá gbogbo ẹ̀yìn èèyàn nígbà tí mo dá yín tán mo tún wá ṣa àwọn kan lẹ́ṣà nínú yín mímọ ọlọ́run ọba náà títóbi ọlọ́run ọba náà èmi náà ni mo ṣe bẹ́ẹ̀. Wà kó o láfi mọ́wúdì Ondor kaifa faddonna ba'dahum ala ba'din walal akhiratu akbar darajatin wa akbar tafdila. Nibo minnu Qur'ani Olorun tun ri anabi iwo na owoye sibi n tin sise mi ni e kiyesira yin emi ni mo da awon kan mo si ni e jura yin lo laye be ti wa ju en laye yi te ba tun de waju emi Olorun ba na e tun jura yin lo. Wal hadha tafdil amsalun kathiratun bainana. Ni ta mo wa lapejuwe lẹ́yìn pa mú ayọ̀ ọlọ́run ọba wá tó fi hàn án pajúra wa lọ láàrin ara wa náà ẹja pera wa sí àkíyèsí àjùlọ tó wà láàrin ara wa kápẹ̀ àkíyèsí ara síbẹ̀ kárí. Minha tafdil malaku jibril ala jami ilmalaika. Tàbá ni Ọlọ́run dá gbogbo wa ó tún wá ṣe àwọn kan lẹ́ṣà láàrin ara tó ní ká mọ jura wa lọ ẹja pera wa sí àkíyèsí ẹja wo àárín àwọn màláíkà bí wọ́n ti pọ̀ tó ní náà màláíkà jibrilu Ọlọ́run ṣa òun lẹ́ṣà gba màláíkà tó kù lọ. Wà tàbí lu sẹ́yìn náà Muhammadin sọ́lọ́lọ́ àlẹ́ ìwà sálàm
ala jami'il anbiya'i wal mursalin. Ta ba ni ka wo arin awon ojise atawon nabi t'Olorun su gbogbo aye bi won ti lagbara to ti won ni yi to ko si to to wa nabi won Muhammad nu won Olorun ba sha nabi wa Muhammad o sha lesa ojo awon gbe to ku lo. Wa tabdilul qur'an ala kulli al kutub as samawiya. Awon ti Olorun ba po atawra nbe nbe zabura nbe nbe injila nbe nbe sufi ibrahim nbe nbe bi won ti wa po to ti won lola to yi ko si ral qur'an nu won alqur'an ju gogo won lo. Wa tabdilul ummati al islamiyya ala jami'il umam al ba ala al umam al bakiya. Awon eyan po laye ijo po laye si po laye ba ti wa po to yi ko si ru gba nabi wa muhammad ni gogo jo tin be laye. Wa tabdilu ramadan ala jami'i shuhur. Awon su po laye osu meji la oju orun tawo awon osu yi na laarin ara won na won tun jura won lo bi won ti wa jura won lo yi osu ramadana ko siru e ni gogo osu oju orun. Wa kadhalika tabdilu yawm al jumaa ala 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 jami'i al ayyam al usbu'iyya. Ama wa arin ose ninu awon ojo tan lo ninu ose ojo meje bi won ti lola fun tan albarika to yi ko siru ojo jima ninu gogo won jima sara gogo awon ojo ninu ose. Inna yawm al jumaa yawmun sa'idun mubarakun. Ijo jima ta wa wi yi ijo orire ni ijo alubarika ni jono todi ni tara allah la hadhihi al umma wastafa'un bihi ala sa'iril umam bi mazaya wa kasais. Ọlọ́run máa ma ohun ojú ajima yìí ó ṣe ní ju ẹ̀ṣà fáwọn àjọ ànábì wa Muhammad ó já sí pé tó ṣe fún wa yìí kò ṣe rú ẹ̀ fáwọn ọjọ́ àwọn ìjọ míì ìjọ ojúmọ̀ ta wá ń wí yìí ó láwọn nǹkan ẹ̀ṣà àwọn mèremère tí ò sínú àwọn ọjọ́ tó kù. Wàlọ́hì iná lehadi ilẹ̀ umma kasọ́ ìsọ̀ àdìdà wà mí ní àádọ́mẹ̀ àádì ilẹ̀ kasọ́ ìyá ọmọlẹ́jùmọ̀. Mo fọlọ́ ń múra wípé ìjọ ànábì wa Muhammad àwọn ore àtọ́lá t'Ọlọ́run ṣe fún wa ó pọ̀ mélòó la fẹ́ ka nbẹ nínú àwọn ore t'Ọlọ́run bá ṣe fún wa yìí òun náà ni pé ó fún wa ní ìjọ kan tá à ń pè ní ìjọ jimá tó jọjọ àlùbáríkà. Wa taksisu lil ummati al islamiyya bi hadha al yawm fadlun kabirun wa ajrun kathir. Ọ̀lẹ́ bá wọn wí yìí bó ti jẹ́ ọjọ́ àlùbáríkà tó yìí Ọlọ́run bá fún gbogbo ayé o àwa ìjọ ànábì wa Muhammad nìkan ló fún bó ti wá fún wa yìí ó ń túmọ̀ sí pé oore àtọ́lá t'Ọlọ́run bá ṣe fún wa ni. Kọ́lá Anas bin Malik radiyallahu anhu hatta Jibril bi mir'atin bayda fi anaktatin sauda ila an-nabi sallallahu alayhi wa sallam fa qala ma hadhihi. Anas bin Malik onijọ kan nabi wa Muhammad o jokole malaka Jibril wa o wa mu diji kan o mu dani to funfun gbo to tun lawon ami kan kekeke bi dudu o mu dani ànábì wa ń bi lére pé òwe lére tọkún gbé wá lónìí yìí. Kọ́lá hadhihi al jumaa. Ó wá mọ̀lẹ́kà wá sí fánà wípé ìjọ jimá t'Ọlọ́run fún yá pé bíwèé rẹ̀ òun mo gbé dání yìí. Fòdìtà bí a ń ta wa ọ̀mọ̀tuk. Ọjọ́ jimá ìbò ti wá lọ́lá tó yìí ìrì ànábì t'Ọlọ́run fi sọlá fún ọ àti wa àwọn tó tẹ̀lé ẹ. Wà náà sula kún fi a tábà òn. Gbogbo àwọn ìjọ tó kù nínú àwọn ẹ̀sìn tó kù wọn ò tó yín nípa ọ̀rọ̀ jimá wọn tẹ̀lé yín lẹ́yìn ni. Àlìyàhúdù wà nọ̀sọ̀rà. Àwọn yahudi àtàwọn nọ̀sọ̀rà táwọn náà lẹ́sìn bí wọ́n ti li tó yìí náà kò tó ti jimá t'Ọlọ́run bá ṣe báyìí mùsùlùmí. Lakum fi a khair. Òde ń bẹ ń bẹ níjọ jimá fẹ́ yìí mùsùlùmí. Wà fi asa àtún láyé wa fi kọ́ Abdul Mọ́mínú yẹ́dẹ̀ òbí káyẹ̀rẹ̀ ilà sùjì bala. Ọjọ́ jimá táwọn wí yìí àsìkò kan wà ńbẹ ìṣẹ́jú kan wà ńbẹ tó jásí pé tẹ̀yẹ̀ bá ṣàdúrà ńbẹ tó bá ṣe dé bí àsìkò yìí gbogbo tó àwòké yìí ó tọrọ Ọlọ́run fi lé onítọ̀hún lọ́wọ́ inú jimá yìí náà ló wà. Ya alal juma ya ayyuhal muslimun. Ẹyin mùsùlùmí t'Ọlọ́run fún jimá mo pè yín lọ́kùnrin àti lóbìnrin o. Inna hadha al yawma al muqaddas lahu manzilatun marmuqa wa maziyatun jalila ala sa'iri ayyami al usbu'. Ọjọ́ jimá tá à ń wí yìí ọjọ́ ńlá ni ọjọ́ àlùbáríkà ni ó ta pọ̀lọ́sọ̀ ó ju gbogbo àwọn ọjọ́ tó kù ní ọ̀sẹ̀ lọ. Wà ó wá sẹ́yìndúl ayé mú ọkọ èrò ha. Tọ́mọ ní ká lọ mú ọ̀gá àwọn ọjọ́ wá ọjọ́ jimá ni tọ́mọ ní ká lọ mú ọjọ́ tó lóore tó lálùbáríkà wá nú àwọn ọjọ́ jimá ni. Wà lá ń tẹ̀túlò ṣàmùs àlà yẹ̀wò mi ní abdul mi ní yẹ̀wò mi lè jùmọ̀. Ẹ máa kíyèsí òun máa yọ púpọ̀ gbogbo àwọn ọjọ́ àmọ́ òrùn ọjọ́ jimá yìí máa yàtọ̀ òrùn àlùbáríkà ni àbáwọ̀ yìí tó kù. Kọ́lá nàbí sọ̀lọ́lọ́ àlẹ́ ìwọ̀sẹ́lẹ́m ìnà yẹ̀wò mọ̀lẹ́jùmọ̀ àṣeyìdò àyẹ̀mọ̀ àdọ́mọ̀ ha ìdàlá. Ànábì wa Muhammad òun náà sọ báyìí pé níjọ́ jimá òun náà lọ̀gá àwọn ọjọ́
lọ́dọ̀ ọlọ́run ọba kan tó dá ayé gan wọ́n mọ̀ pé jọjúmọ̀ ó dàbí jọjọ́ kù lọ. Ya ikwatal iman wal huda. Àyà ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin nínú ìgbàgbọ́ àti ìmọ̀nà. Likauni hadha al-yawm inda Allahi jalilan aziman. Nítorí ipò tọ́jọ́ yìí wà lọ́dọ̀ ọlọ́run ọba tó jẹ́ ọjọ́ ńlá tó sì jẹ́ ọjọ́ àlùbáríkà yìí. Jaala Allahu mabda al-khalq wa ni'ayata. Nínú àwọn àpẹẹrẹ pé ọlọ́run ọba náà mọ rírì ọjọ́ yìí níjọ́ tó lọ́run fẹ́ bẹ̀rẹ̀ sí ní dá ẹ̀dá ọjọ́ jímọ̀ yìí náà ló bẹ̀rẹ̀. Nígbà tí ó parí gbogbo ní ti ń jẹ́ ẹ̀dá jọjúmọ̀ náà ló parí ẹ̀. Yanni wa tẹ̀tẹ̀ ìdúnìá ìyàwó ìjùmọ̀. Nígbà táwọn yóò bá tún parẹ́ náà jọjúmọ̀ náà ló tún parẹ́. Wàfí i kálákọ̀ lọ Adam wàfí ìtakú Musa. Nínú àlùbáríkà ọjọ́ jímọ̀ ìjọ tó lọ́run bá ó dá Nàbì Ádámà ìjọ jímọ̀ náà ló dá. Táwọn yóò bá sì parẹ́ náà ìjọ jímọ̀ náà yóò parẹ́. Wàláhàdà tazọ́lùl àyàwà náà tù wà lájàmáwà mùsùlùmí àtẹn mùtẹ́sírà tàn lìkìyàmì à kàṣíyàtà lìbàtà wà lìfọ́jà. Òun náà ló fà á nítorí àlùbáríkà ọjọ́ yìí gbogbo àwọn nǹkan tó lẹ́mìí àtàwọn ẹranko àti tí ò lẹ́mìí náà ni wọ́n ń retí bó àsìkò gbà wo ni jímọ̀ fẹ́ tó táwọn náà ń fẹ́ mi bá lọ látara pé wọ́n ń bẹ̀rù bínú ọlọ́run ọba pé téèyàn ò bá ṣe kéèyàn máa kàn bínú ọlọ́run. Ìnáhùnà tẹ̀ntẹ́sírì náà kìyà mọ̀ṣà. Gbogbo àwọn ẹ̀dá ọlọ́run tá à ń wí yìí àtàwọn ẹranko ni àti tí ò lẹ́mi ni wọ́n ń retí péjọ ẹjọ́ wo láyé gan fẹ́ parí gan níjọ́ jímọ̀ jímọ̀ ní nàbí ti ń bọ̀. Wáyé ẹgbẹ́ irun kàláfà. Àwọn táwọn ń wí yìí àlà ẹ̀sìn ìbọ̀ ọlọ́run. Ìlàlẹ̀ ìṣù àlìjínú àwọn ọmọ kàláfò. Tá a bá ń sọ pé ọ̀ràn ọyàn kásin lọ́wọ́ ọba àwọn èèyàn àtàlùjọ ní nìkan ọlọ́run bá lábọ̀ ọlọ́run o. Iná hun máa ní àga fìlú nù àwọn mútàgà fìlú. Àwọn tọ́lọ wọn lábọ̀ ọlọ́run yìí náà la gbàgbéra yìí àbẹ́ni tí ó gbàgbéra tí ń ṣe pé wọn ò mọ̀. Kọ́lá rasúlùlá ìṣọ́lọ́lọ́wọ́ alẹ́ ìwà sàlà. Ànábì ò tún dákẹ́ ìkí ọlọ́run lọ́kọ́ mọ́ bá ànábì tó sọ́ra yìí pé. Báyìrù yàwó mi ń tọ́lá àlẹ́ ìṣàmùsù yàwó mi jùmọ̀. Ọjọ́ tó dáa jù tóun máa yọ ń bẹ̀ jù òun náà lọ́jọ́ jímọ̀. Fi àkàlàkà Adam wàfí ìhòbìtọ́ wàfí ìmọ̀ta wàfí ìtìbà àlẹ́. Ọjọ́ jímọ̀ yìí ọlọ́run bá dá Nàbì Adam náà ọjọ́ jímọ̀ yìí náà ló bọ́lẹ̀ nínú ibi tó lọ́run bá fi sí lọ́hùn-ún. Ọjọ́ jímọ̀ yìí náà ló kú ọjọ́ jímọ̀ yìí náà ló tẹ orí ilẹ̀. Wàfí ìtìbà àlẹ́ yìí. Ọjọ́ jímọ̀ yìí náà ni. Ìdámà Aznàbà lọ́ha. Nígbà tá Nàbì Adam tó ṣe ọlọ́run ọba ó wá bẹ ọlọ́run ọba ọlọ́run sì foríjì níjọ́ jímọ̀ náà. Wàfí ìtakú Musa. Ọjọ́ yìí náà láyé wàá parẹ́. Wàmọ̀ mi ń dá Batin ìlà wà ìyá Musí Katun ìyá ọmọ ìjùmọ̀. Mìnhínà tó sì bẹ́ẹ̀ o àtà tẹ̀tùlọ̀ àṣàm ṣàfàkọ́ mìnà sá ìlà ìjùnú àlẹ́ǹs. Gbogbo àwọn ẹranko ọba tá à ń wí yìí tọ́lọ́ gbogbo wọn náà ni wọn ń retí tí wọn ń palẹ̀ mọ́ tí wọn mọ rírí ọjọ́ náà ní ìwòsàn ọlọ́run ọba dá lẹ́yìn àwọn èèyàn àtàlùjọ ló nìkan. Kúlù àyàwá náà tún wà lájàmá wà tẹ̀ntẹ́sírì náà ntí á àdúnni àyà ọmọ ìjùmọ̀ á so ìlà ìjùnú wà lẹ́s. Gbogbo àwọn ẹranko tọ́lọ́run ọba dá àti tí ò lẹ́mìínú àwọn tọ́lọ́run ọba dá yìí gbogbo wọn ti mọ̀ ọlọ́run ti fi mọ̀ wọn péjọ jímọ̀ náà láyé parẹ́ àwọn náà ti wá gbáradì àmọ́ àwọn èèyàn nìkan la fọ́nú fún ara gbàgbé àtàlùjọ nù. Wà á yóò jàdọ̀ ayojúmọ́ á ìlà wà ìyá tẹ̀ntẹ́sírì sá á ìyá tà tẹ́kìdù fi nọ́ọ̀sì á àtẹ̀ntẹ́ ìdúnìyá fi hábẹ́lì jùmọ̀ á àwọn fi ìgé ìrì. Lẹ́yìn àwọn èèyàn àtàlùjọ nù gbogbo àwọn ẹ̀dá ọlọ́run tó kù náà ni wọ́n ń retí wípé tọ̀ ìjọ bí wọn bá ti dé ayé ó parẹ́ ni àbótúndé ọ̀sẹ̀ míì kálukú wọn ti gbáradì bẹ́ẹ̀ àfàwọ̀ èèyàn ní kátàlùjọ nù. Ya ikwatal iman wal huda. Ẹ̀yọ́ ọmọ ìyá mi nínú gbàgbọ́ àtẹ̀sìn. Ìlàmù ànàyà ọmọ ìjùmọ̀ làmúyánà làhádà tẹ̀kírìmù wà tẹ̀fùdìl ìlà àlìmọ̀ àwùdà àlọ́ òfin ilẹ̀ ìbàdí ìmìn ojúrin wákùrì bàtìn láyùn sí ìlà ùwà. Tàbá wá wò ó wípé ọjọ́ ìjùmọ̀ yìí ti ẹ̀ṣẹ̀ wá yàtọ̀ nínú àwọn ọjọ́ kò sí ní tójú ó yàtọ̀ nítorí àwọn nǹkan ẹ̀ṣà àwọn nǹkan mèremère tọ́rọ̀ ń fi sínú àwọn ní ọjọ́ ìjùmọ̀ yìí. Tàbá wá ní ká máa ka àlùbáríkà àtòrí ọjọ́ ìjùmọ̀ yìí à lè ká tán ọlọ́run nìkan ló mú nǹka rẹ̀. Nínú ojúrin wa kurbat. Nínú àwọn ẹ̀sán àti ìsúnmọ́ ọlọ́run ọba tẹ̀yẹ̀ máa ṣe bẹ́ẹ̀ oore tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọlọ́run ọba nìkan lọ́bọ̀ ti tó. Wàkọ̀dà hákàbàrà rasúlùlá ìṣọ̀lọ́lọ́wà ní ìwàsánlám àna àlàlì kìtàb àròdù ànihu bàdà ànúmìrù bìhì. Alábìwá Màhámà ó wá fún wa nírò pé gbogbo àwọn tọ́lọ̀ ń fún tíra gbogbo wọn náà ni wọ́n yẹ̀yìn padà wọ́n fọ́nú fọ́ra nípa ọjọ́ yìí
lẹyìn ìgbà tọlọrun bá ti pa ọlá ìdè tí wọn mú sinsin. fàtẹlẹ fún fi. ọwọ ya pa ẹnu lórí ọrọ jimọ tá n sọ yìí. fàdánà lọ́hùn lè mọ̀tẹ́lẹ̀ fún fi ìmìnira akimi ìdìní wà lọ́hùn yá di ìmọ̀ ìyàṣẹ́ òyìnbó àṣírọ́ọ̀tì mùsùlùmí. n táwọn ẹlẹ́sìn tó kù táwọn ń ya pa ẹnu lórí ẹ̀ pé àbíjọ jimọ ọjọ́ ńlá ni àbí èso ọjọ́ ńlá ni ọlọ́run wá fún àwa ìjọ ànábì wa mahama ó ní ká gbà á lọ́jọ́ tó dóbi ọlọ́run bá tá a ń wí yìí náà ni màá fi ní mọ̀nà lọ sójú ọ̀nà tó tọ́. ọlá rasulula isọlọlọ alẹ́ yìí wá sẹ́lẹ̀. ànábì tí kàtàkà yẹn sọ báyìí pé. àdọ́là lọ́wọ́ anilijuma mọ̀nká na kọ́bla na fàká na lili yahud yahumu sept wàká na lili nasọ́ra yahumu ahad. àwọn ìjọ tó wá kí ìjọ sùlámù tó wá ọlọ́run bá òfin wọn mọ̀nà ó sọ wọn nù tó fi já sí bí àwọn ọjọ́ tó fún wọn ó fún àwọn kan níjọ sátidé ó fún àwọn kan ní sannde àmọ́ jimọ̀ ẹ̀yọ́ ọlọ́run ọ̀fẹ́ nìkan kan ní gbogbo àwọn tó ṣíwájú wa. àlọ́ òṣùwà hànà òwà tá a la kò di alamalẹ̀ ọmọ mi nǹkan bí na àna ònà kàyàwó mìíràn àyàm àṣàbò kánà abdul minjamil àyàm wà hànà yàwó mọ̀lẹ́ jùmọ̀ wàlàkì nà nasọ́ra wàlẹ́ yà òdi dọ́lù làmìyà dọ́lù àna hànà yàwó mọ̀lẹ́ mubarak. فاكتارا اليهود يوم السبت واكتارا النصارى يوم الاحد فعدانا نحن المسلمين الى هذا اليوم المبارك السعيد وتوري بي اسلام بره gbogbo awon to gbe esin wa siwaju olorun ti fi ye won pe ni awon ojo ose ojo kan nbe nbe ojo to tobi ni ojo olubarika ni ojo to lore nlu ni gbogbo won na won wa won gbiyanju won sapa won sase awon kan wa won ni jo satide ni àwọn ọkọ wa wọn níjọ sunday ni àmọ́ ńgbà táwọn mùsùlùmí dé tà ń wá ọjọ́ náà ọlọ́run fi wá ṣe kò ń gẹ àwa àṣíjọ jimọ̀ àti gbàbẹ̀ lóòótọ́. wá ìlà nàzọ́rì náà ìlà tẹ̀rìtì bàdí ìlà àyà mùsùlùmí náà àrí ànàlìjọba àtà àwọlà ọmọ sábt sọmọlì ahad kàdáàlì kakuna àwọlà lìjẹmẹ ìlúmọ. tàbí wọn wo àwọn ọjọ́ yìí àwọn tá à ń ṣẹ̀sìn wọn wá ọjọ́ àlùbáríkà yìí àwọn kan níjọ jimọ̀ ni àwọn kan níjọ sunday ni nígbà táwọn mùsùlùmí dé àwọ àṣíjọ jimọ̀ ọlọ́run fi wá ṣe kò ń gẹ́ tàbí wọn orí wọn ti to ọjọ́ yìí àárí pé jimọ̀ náà ló ṣáájú sátidé tẹ̀lé sunday tẹ̀lé tó ń túmọ̀ sí pé àwọn mùsùlùmí àwa náà nìjọ àkọ́kọ́ níwájú àwọn tó kù. wà kàdé àlìkà òun tábà òun lànà yà ọmọ kìyàmà. tó bá ju àlìkìyàmà náà bá a ti jù wọn láyé yìí náà wọn tún máa bẹ lẹyìn iwájú àlìkìyàmà ni. nánú la kirun min ali dunia wàlẹ awalu náà yà ọmọ kìyàmà. bàbá ń sọrọ ẹsìn ẹsìn islam ló dé gbẹyìn síwájú gbogbo àwọn ẹsìn àmọ́ tó bá dá àlìkìyàmà àwa làgbà wájú gbọ́ orókè làgbè ń jọ́nà. ya ikwatal iman wal uda. ẹ̀yin ọmọ ìyá mi nínú gbàgbọ́ àtẹ̀sì. ìlàmù anahu laysa hunaka shay'un yubi idu bainana wa baina rahmatillahi wa ridwanihi fi zamanina hadha illa al ma'asi wa dhunub. ẹ jẹ́ pé wọ́n sá kíyèsí kí ni ti ń fa jíjìnà láàrin àwọn èèyàn àtọ́lọ́hun àgbàpájọ àwọn mùsùlùmí tòun ti gbogbo tọ́lọ́run bá ṣe fún wa yìí kò sí tí ń dàárín àwọn àtọ́lọ́run bá rú ẹ̀ṣẹ̀ àti ká kọjá ààyè náà ló sọ wádọ̀ta ọlọ́run bá. fàhádà yahumun mubarakun wa sa'idun istofana lọ obihi walmada lana tasabaku fi ila afuwe maulana wa rahmati. nígbà tó wájá sí pé ọjọ́ yìí àwa mùsùlùmí yìí náà lọ́lọ́run fún yìí àwọn oore ti ń bẹ ń bẹ gbígbàdúrà ti ń bẹ ń bẹ àlùbáríkà ti ń bẹ ń bẹ díẹ̀ la mẹ́nu báyìí nígbà tó wá ṣe pé àwọn ọlọ́run wá fún ní ọjọ́ yìí kí ló wá fà á tá a lo ọjọ́ yìí ká fi wá oore àti ojú ìyọnu ọlọ́run ọba. hábẹ́lìyà òmù. ọjọ́ ojúmọ̀ tá à ń sọ yìí. yejibu alajemi ilmuslimi. ọ̀rọ̀ yàn ni fún gbogbo mùsùlùmí ọkùnrin àti lóbìnrin. àyẹ̀ tẹ̀sán bá kò fi ilẹ̀ ìkẹyìrà ti wọ́n lu fúrọ́ọ̀nù wà ní ìdíwà. ká máa ṣalápàǹtẹ̀ tó oore síwájú ọlọ́run ọba ká fi jọ́ yìí ká fi wá àánú ọlọ́run ọba ká fi wá foríjì ọlọ́run ọba ká fi rọrùn ọlọ́run ọba. ìkìrọ̀ atulukura àánú wọn sọ̀rọ̀ àjẹ́ àyẹ̀ náà. kó máa ka kùránì àṣàlátù ànábì náà kó máa jòjá lọ́jọ́ jimá. wàtàkọ́rùbọ̀ ìlàlá yìí bí máa tẹ̀yẹ́ sara lánà mí náà tọ́ àt. gbogbo ń ta bá mọ̀ tẹ́yà lè fi súnmọ́ ọlọ́run ọba nínú àwọn ìtẹ̀lẹ́tọ̀ ọlọ́run ọba níjọ jimọ yìí kájọ lékè nǹkan ká má jò jalè nu wa. bọ́lá rasulula isọlọlọ alẹ́ yọ sọlọ. ànábì tí kàtàlà ń bẹ fún ó tún tẹ̀síwájú sọ báyìí pé. láyà tẹ̀sùlù rọ́júlù yàwọ́mọ̀lì jùmọ̀ á wọ̀nyẹ tẹ̀tọ́ àrùn mọ̀sítàtọ́ á mìntúhurin wọ̀nyẹ bí àrùn mìndúni àwọn yàmọ̀ sùmìntì bíi bẹ́ẹ̀ ti i tó mọ̀ yà kẹrù jù fàlàyé fàrí kùbá iná sinayin. ọmọ ẹnì tó faṣọ sára tó fi lọ́fíndà sára tó wá jáde kó lé ẹ̀.
ثم يخرج فلا يفرق بين اثنين ثم يصلي ما كتب له ثم ينصت ان تا وان وي او مسلاسي او ينافيلا او جوكوله او نتاتي باو توبا تي ما مون سي ثم ينصت اذا تكلم الامام الا غفر له ما بينه وبين الجمعه الاخرى لاي تو وا تان تو جاده نله او سالو الا او ينافيلا او جوكوله امام انسي او توبا او وا داكجه او غبو انتي وان وي ايرو اني به ore toro ba o fun ore na olorun ba o saforiji e sere fun lati jima to kini di jima mi to nbo waju inna nanul muznibin inna yawmal jumaa furisatun linastaghfirallah subhanahu wa ta'ala ala ma'asina wa dhunubina gbogbo awa ta joko ni na elese ni wa ko se ni to pe olorun nikan lo pe bolorun ti wa fun wa njo juma yi opportunity lo je fun wa ta n ba tin ki a ma fo ese wa ma a ma fi tu ba ese lodo olorun ba inna hadhal yawm موسم خصب لكثرة الأجور والأسنات واقتنام الخيرات والقربات. أجا جمع تاوي أجا كوريني نبا تاوي سيبونانزا تافي كوري أدي كويلي أوري أدي كويلي سمع الله أبا تافي ريه سنري نينو أجا تاوي والماذا تتكا أسونا تتكا أسونا في اقتنامها عباد الله أيها رسول الله كوني أتلو بني نبا تجو يواجه جو البركة ojo ojo nla ojo ore bayi kini wa nfa ta nko susu ta nfa seyin ta le sise ore nijo jima ikale bari yonu olorun ba watamuru alaykumul jumaat bi badaiha al mufama bi kathrati al arba wa lam tafuzu walau bi shibri amulatin idh lam turu iha aqra ayatiha bore ti wa ponu ojo yi to yi gbogbo awon ore ta dile bi oketi eru ore na wa nkoja nwaju wa in lo ta nik mi kankan nbe gbogbo le ta nse yi ko da eja mu ojo jimo pa mu lokun kudun isamihu ibadallah ila hadha alhadith litarifu ma kanat tafutukum min as-sa'adat kulla yawm aljuma lokun ati lomirin eja barabale ka gbadi si annabi yi ta ba ti wa gbo a wa mo ru ore to nfo wa ru nijo jimo ta nfo oye owo yo bo temu qala annabi sallallahu alayhi wa sallam anabi sabai kada olorun ko ma ba man gasala wa bitasala yawm aljuma wa bakkara wa mutakara eni to ba nijo jimo to wa to wa daada to sete ji nijo jimo ta nwi yi tani itasala itasala musla aljuma ewe iwe ti jima to si we ta nwe ni ojo laso iwe jima owe ghusl aljuma wajibun ala kulli muhtalimin kama fi hadith ar-rasul sallallahu alaihi wasallam gbogbo okunrin tin ba tin ji tori pe won da kan sara to ba ti di jojima oran yan ni ko we ko to lo jima man gasala wa tasala yawm aljuma te ba we ni we jojima bayi to we to da wa bakkara wa mutakara o te ji to wa jade to ko le wa masha wa lam yarkab ogun to wa fese rin lojima ti ogun kan to tete ku ole ko le baba jima padana minal imam nigba to wa de jima na o tun tete debe owo wa du lodo ko si nitosi imam fasama wa lam yalgu o wa tete gbogbo ti imam nso o nbo gbogbo awon tan soro mi legbere ku da si won leyin ti imam nso kana lahu bi kulli khatwatin kana lahu bi kulli khatwatin amalu sanatin amalu sanatin ajru siyamiha wa qiyamiha inu ani bẹẹ ore ta fun ni gbogbo ẹsẹ kankan to gbe lo jimọ yẹn dede ẹni to ṣiṣẹ ọdun kan oun naa la fun nibi awẹ to gba ati irun to ba ki kana lahu ajru siyami sana wa ajru qiyami sana ẹsọ ti o gba o ṣe dede ẹni to gba awẹ lo dede ọdun kan abẹni to yan nafila fọlọ ba lo dede ọdun kan wa qala rasul sallallahu alaihi wasallam aidan anabi tun sọ bayi lẹẹkan si wipe wọn ni gitasala yawm aljuma gusla janaba ẹni tó bá wẹ ìwẹ janaba njẹ jimọ kó tó jáde nílé lọ mọṣáláṣí fún mọ rọha ilà almasjid ó wá dìde ó kọjú sí mọṣáláṣí ó ń lọ mọṣáláṣí lana sa'at mutafariqo fi yawm aljuma àwọn oríṣiríṣi àsìkò lani njẹ jimọ hunaka sa'atul ula àsìkò àkọkọ ọjọ jimọ wa hunaka sa'atul thaniya àfúnlásìkò ẹlẹkejì njẹ jimọ wa hunaka sa'atul thalitha a ní àsìkò ẹlẹ́kẹta ń jọjú máa yí bákan náà. wàlùkúlì sa'ati min hadhi as-sa'ati ajru'a. gbogbo àsìkò kankan àsìkò kìíní ìkejì kẹta ìkẹrin tẹyìn bá jáde ńbẹ òun náà ló lé àwọn àǹfààní àtòrí tó yàtọ̀ síra wọn. wàmọ̀ ni tásàlà yà wọlé jùmọ̀. tẹyìn bá wẹ̀ ń jọjú máa tó wẹ̀ dáadáa. ìmọ̀rọ̀ ha ilà almasjid fi sa'ati ula. ó wá jáde lásìkò àkọ́kọ́ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọjọ́ ọjọ́ jùmọ̀ tó jáde kó tó lọ mọ́ṣáláṣí. as-sa'ati ula. àsìkò àkọ́kọ́ ni. indama azana al-mu'azzin al-hazan al-awwal. nígbà tí mọ́mú bá ti pè wọn alákọ̀ọ́kọ́.
ta ma so pe akoti iya ma ti ja lo won se ti pe won lakoko ni asipo akoko ni gan lasipo ojumo akoko ta nwi wa man hadara al masjida fi hadhihi as-sa'a te ba wa de gimo nigba kan pe won akoko ba to si de be wa ka annama khurra babadanatan iru eni be in ta le fi jo ohun na le n to fi ra kun mi to fi se sara aka ya ni hada ajru eni to ba para kun mi o bo ti tobi to ni ko wa fi se sara fun gbogbo aye iru lada ti o ri nbe ohun na le ni to de gimo lasipo akoko ni yo gba wa jo olohun ba roha fi sa'ati thaniya en to ba so ki won se pe won ejo se die to wa lo gimo to de be lasipo elekeji baka annama qurraba bakoratan iru eni be lada to won o gba pe ba teyan fi mo lu se sara ni wa roha fi sa'ati thalitha en to tun ni ejo se die to won lo lasipo eleketa baka annama qurraba kabushan akrona iru eni be o da gege bi eni to fi agbo ta fi n pale to ni wo daada to fi se sara waju olohun ba ni wa man roha fi sa'ati rabi'a fa ka'annama qurraba dajajatan eni to n ba lo lasipo elekerin lada ti o gba bi gba teyan fa diye to fi se sara ni kullu hadhihi sa'ati allati nushiru ilayha qabla ayati al-imam gbogbo asiko ta n wi yi ki mamu o to de na ni o to ba ti wa n pe si be na ni lada re o ma dinku si wa man ro afi sa'ati al-khamisa e ba wa de lasiko ele karun to ku die ki mamu ogori mi nbari fa ka annama qurraba baydatan bi eni to mu eyin adiye kan to fi se sara ni fa idha kharaja al-imam ti mamu ba ti wa jade hadarat al malaika yastami'una adh-dhikra gbogbo awon malaika tawon na fe ko ladale won ti pawe de awon na fe mo gbo utuba idan ya ayyuhal muslimun tori na e muslimi lokun ati lobirin bima kuntum tasaddaquna yani bima tasaddaquna kulla yawm al-juma ki le yin na fi nse sara ni wojo ojimo rakun mi ni abi malu abagbo abadiye abeyin yasirun minna la tasaddaquna bi shay elomi nu wa kodà ẹyin tó kéré ju elomi ò bá nu wa njọjúmọ. le anahum yatuna ila lijuma kubeila ikọmọtì rọkàtẹyìn. ntí wọn ń retí ni pé sáfù ọtí bẹsẹ kọmọ elomi ni ṣẹbi wọn ò tí ì ṣe délẹ ó rí bàtà bá ṣe délẹ tó bá gbọhùn mọmù tí ń ka fatia ní ó ṣe máa wá sáré bọ ọ ní ládà kankan mọ. falana ayuwal muslimun anugajira mo kifana nahawa tabkiri ila lijuma. ìṣesí wa yìí ẹjẹ ayé padà káyọ̀tẹ̀ máa dé mọ́ṣáláṣí kalẹ̀bà rẹ tó pọ̀ wájú ọlọ́run rà. ìdíkì kàtàkà sara lánàá lùjúr. káwọn orin táwọn ẹjọ́ jimọ̀ yìí kalẹ̀bà nípìnlẹ̀ lọ́kùnrin àti lóbìnrin. wàmí ń kúsú rí nàlfà iṣà ní hàn ní yàwó. nínú àwọn kùdìẹ̀kùdìẹ̀ wa láìfi tó ń bẹ lára wa mùsùlùmí nípa ọjọ́ jimọ̀ yìí. wàtà akúrúnà ilà masjid. òun náà ni ká máa fàkùnrùn ká pẹ́ lẹ́yìn ká tó lè máa yára sí ọjọ́ jimọ̀. bọ̀lá bá dùn á lélẹ̀. ìkan nínú àwọn onímọ̀ ó sọ báyìí wípé. kana turuku fi adi salaf amiratan wa tasahar wa bada alfajir min almubakirina ila aljuma. wọ́n ní láyé lánàá tipẹ́tipẹ́ ní táwọn bá ń lẹ̀ àbá tó ń sọ ní táwọn bá ń lẹ̀ òun náà ni pé àwọn tàná tẹ́ ẹ bá dójú ọ̀nà níjọ́ jimọ̀ táwọn ti káṣù bá tán gbogbo ìlú ò ti kún fáwọn èèyàn tí wọn ń lọ jimọ tábẹ lọ kírun. alẹ́dínà yamṣu nabi suruj wa yukọl inna awwala bidiati fi lislam tariku lbukur ila lijuma. tá a máa ń sọ pé bídíà ti wá dénú ẹ̀sìn ó ti dénú ẹ̀sìn àáfàá yìí ni ojú tóun fi wò ó àkọ́kọ́ bídíà tí wọn ò ṣe lójú ànábì tá à ń ṣe òun náà ni ká máa pẹ́ lọ jimọ tó pé lásìkò ànábì tá a máa ti lè kírun àṣùbà àtọ́pẹ́lẹ̀ mọ́ndé ẹ̀ báyìí gbogbo mùsùlùmí ó ti máa ya lọ wọ́n ti máa ya lọ pé a lọ kí jimọ. wàá mọ mi na láyà kan òfin hadhihi albida. ta nínú wa tí ò wá kó sínú bídíà kan máa pẹ́ dé mọ́ṣáláṣí yìí. mani lẹ́dí yadúró masjida kọ́bùlà hudúrú lèbà. talẹ̀ni náà gan tí máa dé mọ́ṣáláṣí kí màmú ò tó dé bẹ́ẹ̀. wàá dábò hudúrú náà kọ́bùlà lèbà mú kúsùrù kẹbìr. ká máa dé mọ́ṣáláṣí kí màmú ti ṣáájú wa dé kámọ́ retí wa yìí láì fi tí ò da ni lára wa mùsùlùmí. alẹ́ yìí náà anusile aha wa lẹ́dẹ̀. gbogbo àwọn ìṣesí wa tí ò da yìí ẹ já tún ṣe káyọ̀tẹ̀ máa dé mọ́ṣáláṣí. ata inta asara alẹ́ yìí náà lbukuru ìlera ka adati salafi sọ́ọ́lẹ̀ fa alẹ́ yìí náà anọ ha wìlà alal odoru kọ́bùlà bìdáyàtì lukutuba. ká gbìyànjú ó dá sí pé àwọn tàná yìí àwọn náà ni ká jọ tó dá sí pé gbogbo ọ̀nà táàfì máa dé kutuba mọ́ṣáláṣí kan tó kéwútú báyìí ká gbìyànjú ká ọ̀rọ̀ ọ̀mọ̀ jòkó bẹ́ẹ̀. ìlàm yakun lẹ́nà hajiru mọ̀ntàṣọ́ dakọ bíbadà náà ti ń kọ̀díyàkúnú lẹ́nà hajiru mọ̀ntàṣọ́ dakọ bíbẹ́ ìdá ti ń nísù ṣe in akitaru minla ṣe akúlùkọ́ ilẹ̀ àdá wà á sẹ́kúrú lọ́ àlè wà lẹ́kùn ìnáwó àlùkàfóró rọ́hìn. tá a bá tiẹ̀ wá lè gbìyànjú bóyá kinní kan ń díwa lọ́wọ́ àbílẹ̀ kankan tá a bá lè rí ládàmọ̀ lúgbà
dáàrí lára àkún mi gbà káwà náà ó gbìyànjú bó ṣe ta di àbí tẹyin kárí ìgbà èyí òun dájú ká wá pẹ́ lẹ́yìn lọ tá ní bá wútúbà rárá. Alhamdulillah, hamdan yuwafi ni'amahu wa yukafi mazidahu. Gbogbo ọpẹ́ t'Ọlọ́run ọba ni, lọ́pẹ́ tó ṣe dédé ìdẹ̀ra rẹ̀ tó sì tó àwọn orí tó ṣe fún wa. Ya rabbana laka alhamdu kama yanbaghi li jalali wajhika wa azimi sultanik. Ọlọ́run ọba gbogbo ọpẹ́ ìwọ lo ni tó ṣe dédé bọ́ ti tónú ọlá rẹ̀ bá ti tó ti kàǹkà tó. Subhanaka la nusi thana alayk. Mímọ Ọlọ́run ọba lè ṣonka ọpẹ́ tó yẹ ká ṣe fún ọpẹ́ rẹ̀ pọ̀ lọ́dọ̀ wa. Anta kama athnayta ala nafsik. Bọ́ ti ròyìn ara rẹ̀ bẹ́ẹ̀ náà lọ́dọ̀ tún jù bẹ́ẹ̀ lọ. Walaka alhamdu hatta tardo. Gbogbo ọpẹ́ ìwọ Ọlọ́run ọba lọ ni tó fi yọnu sí wa. Walaka alhamdu idha radita. Tó bá tún wá yọnu sí wa náà, ìwọ náà lọ pẹ́, kò sẹ́yìn kan tó ń lẹ́yìn Ọlọ́run ọba. Walaka alhamdu ba'da ridho. Tó bá tún yọnu tán náà, bu lẹ́yìn ìyọnu rẹ̀ Ọlọ́run ọba, ìwọ náà lọ tún lọ pẹ́ wa. Sọ́lì wa sẹ́lìm ala sẹ̀yìdà Muhammadin wa ala Ali Bẹ́ẹ̀tì wa sẹ́hábì. Ìfẹ́ àti gẹ̀rẹ́ ra ṣe fà náà sí. Wọ́tà bí i na la ń bí isan ìlànà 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 التي لا بد من التحدث عنها اذا كنا نريد ان نتحدث عن يوم الجمعه تو جا سي بي ايا كان بنو قران تا با تي سورو جيما كو سي ا منو لي ايا نان نو القران ني مبه قال تعالى الله ما سنوا ايا نبا يا ايها الذين امنوا اي تي لي غبغ لوكن اتي لوبيرين اذا نودي للصلاه من يوم الجمعه تا با تي بيرو جيما تا با تي غبو فسهو الى ذكر الله اتارا ساسا بوغو نتا ان سي داله ما لو بي كان تي رانتي الله وذر البيئه بوغو نتا انتا لوجا افيله باتي توري الله ذا لكم خير لكم ان كنتم ان كنتم تعلمون تا باتي يي كتي سوف كلو كيرون يي اون لو دا فون tẹ bá mọ bẹẹ. Fàyìlẹ̀ àkúdi àti sọ̀láàtù. Fàyìlẹ̀ àkúdi àti sọ̀láàtù. Tọ́ba wa kírun tọ́tán sálámà tọ́ṣe tọ́ mọ́ṣáláṣí. Fàǹtẹ́sì rúfin láàrin. Gbogbo sọ́ọ̀bù tẹ́ẹ̀tì ẹ lọ sí padà kó ní kálukú pa àtẹnu iṣẹ́ rẹ̀. Wà tẹ́gun mi fọ́dúnlé la. Ẹ máa wá rí ti Ọlọ́run ọba. Ẹ máa rántí Ọlọ́run ọba nígbà tó pọ̀. Wà á dúkúrú lọ ha kéfì àwùlá àwọn fàdù ilé ìhà. nínú ìṣesí yín ni pé tán bá ti gbé ọjà dé lásìkò jímọ̀ tẹ́ bá ti gbé ọjà ní gbogbo yín ẹ̀ wà á dà lọ́bi ọjà ẹ̀ dà lọ́bi táyé. wàtara kú kẹ́kọ́ ìmọ̀n. ọ̀ ẹ̀ wà á fi ànábì nìkan lẹ̀ mọ́ṣáláṣí kálukú wà á dà lọ́bi ọjà. kulma indala ikairu minala wamna tijara wa lọ́wọ́. ànábì sọ fún wọn pé mọ́ṣáláṣí tí wọ́n fi ilẹ̀ yorè tó ń bẹ̀ ńbẹ̀ ó dájú ọjà tẹ ń tà àti tẹ ń lọ ṣe bí ayé yìí lọ. ìbádàlà. ìrísí ọlọ́run lọ́kùnrin àti lóbìnrin. màmá náà dìkìrì láìfi àdé láyé. nínú ayé kùránì yìí ọlọ́run ní tán bá ti pèrun ẹ máa dàgẹ̀ẹ́ lọ síbi ìrántí ọlọ́run ọba kí ni túmọ̀ ọlọ́run tí ọlọ́run ọba táwọn inú ayé yìí. wakọ̀tí sàn ádàdà àlà tẹ̀síìrì ha alusaz alẹ́dí ka tọ́ba dẹ kọ́bùlà ànábdà hàdé kútùbà. kàtó bẹ̀rẹ̀ kútùbà jimẹ̀ yìí àwọn afa àti wọn sọ̀rọ̀ síwájú wa àwọn náà ti mẹ́nu lọ́rọ̀ tá a fẹ́ sọ ọlọ́run kó bá sọ ọlọ́sàn lórí. bàmá náà dìkìrì la. ọlọ́run ní ẹ dàgẹ̀rẹ̀ lọ síbi ìrántí ọlọ́run ọba kí ni túmọ̀ ìrántí ọlọ́run ọba nù ayà yìí. alẹ́bí amáradà lọ oṣù àánà wàtá àlà ànáṣẹ àìlè. ntọ́rọ̀ tọ́lọ̀ ń pa wá láṣẹ pé ká tètè máa dà lọ síbẹ̀ ìrántí ọlọ́run ọba tó wí kí ni túmọ̀ rẹ̀. bàdà sámọ ìnida. nígbà tán bá ti pèrun tẹ́ ẹ bá ti gbọ́. wàlíkẹ́ yanjẹ́lì alana mọ́nà hàbí ìkẹ́lìmọ̀. nítorí kìtùmọ̀. mọ́nà hàbí ìtẹ̀rìkìbùl ìdọ̀fì. bọ́lọ̀ ti tó àwọn ọ̀rọ̀. mọ́nà hàbí ìtẹ̀rìkìbùl ìdọ̀fì. àwọn gbólóhùn tọ́lọ́run ọba tó yìí pé ìrántí ọlọ́run ọba tó lè bá àyè wa yékéyéké ẹ̀jẹ̀ tẹ́tí ká gbọ́ tùmọ̀ rẹ̀. ìsẹ́mìwò la hàbí ìkàbà. ẹ̀jẹ̀ agbọ́nta gbọ́ nípa rẹ̀. àdẹ́fẹ̀nà abdullahi ibn muhammadu al-anafi. abdullahi ibn muhammadu al-anafi sọ báyìí pé bá a sọ̀rọ̀ báyìí pé. àkàbàrà na anna ibn kathir. oníbùrù kẹsìr sọ báyìí pé. anahu sẹ́mi-a sayid ibn musayyab. olóhùn gbọ́ tí sayid ibn musayyab tó sọ báyìí wípé. yakul ìdánú di alisolati mi ìyá omi lijuba. ó sọ̀rọ̀ nípa ayé àti àǹsọ yìí wípé tán bá ti pèrú ń jọ jimọ̀ tẹ gbọ́. fásitì àwọ̀ ilà àdìkìrìlà. ẹ máa tara ṣàṣà ẹ dàgẹ̀ẹ̀rẹ̀ ẹ mọ̀ṣẹ́ alápàá tètè ara yín lọ síbi ìrántí ọlọ́run ọba. bọ́ọ̀lá sayid ibn musayyab. sayid ibn musayyab ló wá sọ báyìí pé. fa iya mọ̀wọ́ ìzọ̀tìl ìmọ̀ọ́m. in tí wọ́n ń pè ní ìrántí ọlọ́run ọba nú ayé yìí òun náà ni kútúbà tí mo fẹ́ ṣe ń jọjúmọ̀ yẹn ẹ tètè lọ gbọ́ ẹ gbìyànjú kẹ gbọ́ nígbà tó bá ń ṣe é. nǹkan ẹ̀ amúrò ha kàdà ìbádàlà. ọ̀rọ̀ báwa rí wọ́n ti wúyà ìrántí ọlọ́run ọba. ìdí náà wáyà dúró àlà àdínà kútúbà tàbí jùmọ̀ bàálígà tó àmìyà. tó ń túmọ̀ sí pé àǹfààní àti ipò tí kútúbà jọjúmọ̀ wà yìí ó lágbára nínú ẹ̀sìn ó sì gbòǹgò. yejibu ayah tamma bil isma ilayya almuslimu na wal muslimu. èyí tó dáa jù lọ́kùnrin àti lóbìnrin ẹjẹ́ alákòólé kan pé àwa náà ó mọ̀ gbọ́
lati bere a fe gbo nti mo fe winjo juma wa yajibu wujuban muqaddasan ala alkutuba an yastakdimu hadhihi alkutubati aljumaiya an yastakdimuha litanwiri uqul almuslimin gbogbo ta na wa je imam ni utuba utuba lori minbari e je agbiyanju ka pale mo nta fe so to da si pe nta fe so yi gbogbo ta wa muslimi ku si ninu awujo ibi to ro wa ku si lori minbari ni ke ti ma tun se e ma ma so jogbon jogbon lori minbari ma wa teri bi ati dufu si him gbogbo emi awon muslimi bo ri islam ti fe ka ri bo ti ko awon muslimi ri ori minbari yi lawon tana ti tun gbogbo aye se wa tawjiyar wa gbogbo emi awon eyan to ti dipeta awon tana ori minbari ni won ti to sona ni bi ti won ti ma se orire wa tawji afkarihim ila ma fi isadati dun saadatu dunya wal akhirah gbogbo irori awon muslimi to ti doti e je agbiyanju ori minbari yi ka ma fi utuba ta n ba n se ka fi fola ka awon muslimi ma ibadalla an se ran lokun ati lobirin asota ya ayuwal kutuba pa pa julo eyan afo ni utuba njo jima jima ilamu anna kutubatal jumaa tokotun kabiratun fil islam ela lema pe utuba ajo jima ninu nta won tana fi sagbara ton fi dari gbogbo aye ohun na lori minbari ta wa ni benu islam alaina an nualija kodo ya saa ala minbarina eyi to daju ohun na ni kini nlo laye kini nna lilu kini nsa awon muslimi ohun na egbiyanju eje ka ma so lori minbari e wa so ti mo wo e wo bata mi eleya ni de lori minbari fa awon muslimi wa nasambitu min kutubatina ahkama min alquran wa sunna wa aqwal salaf salih nigba ta ba wa lori jima yi n ta ba ma so nbe to je ni oro olohun oba hadisa nabi wa muhammad awon tana ti won se esi bo ti ye ki won se qurani la ma gbo lenu afa igbo ofo nbe ayu al kutuba eyan afa oni jima njo jima jima enu la te jalu manabirakum fawda wa tashawish minbari yi e ma so di ayawada nigba ti baba suwe ati maladu n sawada laarin ara won oro ori minbari o ju be lo o ijaluha madrasatan tarbawiyatan islamiyya yatakarradu fi almuslimi fi almuslimuna alimina bil ibada khair alilm egbiyanju ori minbari yin e so di ile eko to da si pe laarin ogbon seju wakati kan gbogbo awon ta ma kirun nbe nigba ton ba fi pada sile won ti do mimo nipa esin oro esin ti ye won ibadalla eri sara lokunrin ati lobirin la tansau anna allah subhanahu wa ta'ala e ma gbagbe o olorun tun so bayi pe amarakum bi thalasin wa na'akum an thalath o pa wa la se nkan meta o ka ma se o si ni apo mi nkan meta inna allah ya'muru bil adli wal ihsan wa ita'i dhil qurba olorun ni dede ati daada gbogbo awon ti won sunmo yin e se daada si won wa ni anil fasha'i wal munkar wal baghi gbogbo oro oro eyin e jina si e ma se be ko da wa qabla an natadara ila allah ti wa ka to wa be olorun oba no adni akana aki oma ya ku orire ala iqamati aljumaa fi hadha almasjid alkarim o da si pe ma ya ta wa yi awon na tun gbe jima won gbe dide anfani to nbe nbe ori utuba na lati so fun won yi inna hadha la fadlun hadhim eyin o se le ninu esin ore nla lo fi so gangan yin o ya akana oma ya mu ape yin o asayyid ismail ibrahim afa wa ismail ibrahim adekaye no adnihuka ala hadhihi at-tadhiya al-jasima akin ku orire o iyi te fi ko bi e ba fi ko shop ri mo gbowo shop e ba fi yara meji mo gbowo yara amo sibe sibe e se fọlọ ba e gba nkan kan be la tadhiya iyi te se yi e bo olorun ba ni nkan ni lo anuka alaiha akin ku orire akin ku orire lo te se yi wa inda ma no anuka nigba ta wa nkin tan ki yi lo hayi walidakal aziz e odo yin ko lo ti bere baba to bi yin to to yin sona ni o na la oko ki ku orire alladhi jahada fi dunya kal jihad baba ta wi wa gbiyanju ninu esin won sa pasa se nbe olorun wa do ti kula ke won kam aslama baina yadi il mubarakatain al kafaratul fajara melo la fe ta ninu awon keferi ti won fe t'olorun ba ton islam o ni goke ton para wa gba islam lowo baba to bi afa yi ta n so yi wakamustujibat dawatul muslimin bi du'aihi al mubarak melo muslimi to kegbe ni la baba won
won si be olohun oba olohun si tara baba yi o gbadura won in amilta ma amilta hada in te se yi te ba wa se be teyin na ko mo he wa si olohun tawon yan kirun be fa inna ma iktadaita bi walidaka alaziz si life nbe baba to bi yin lejo rasulullah subhanahu wa ta'ala to ba ri be abe olohun oba si ara wo si waju re an yi tawila umrika ala alkhair te ba ti se leyi o ni bi emi gun ti o fi mo dari se olohun oba na emi gbadala lafiya lori se re olohun ko ba jogun e fa fa wa wa yarhama walidaka Aziz baba to wa to yin sona to fi ese yin le n te nse yin na olohun ko ba saforiki fun wa sheik anel jalil ah baba na fa wa gba a sheik ibrahim adekaye ah fa wa sheik ibrahim adekaye allahumma arhamu wa rahmatan wasi'a allahumma ke won ni ke to po wa tawillana umra khalifati emi atalafia le fa to meleyin olohun ko ba sekogun allahumma la tada lana fi maqamina hadha allahu atun ko ese de waju re olohun zamba illa ghafarta gbogbo ese wa ngba ta ba ku mi olohun ko ba ku ri ese waju wa wala hamma illa faracha ibanuje kaluku wa olohun ko ba ka ko fun olohun wala karibatan illa nafasa gbogbo tin ba wa leni bi olohun ko ba si paya re olohun wala maridan illa shafaita awon ti o la fi anu wa ti won roju wa olohun ko ba fun wa la fi olohun wala faqira illa agnaita gbogbo ni ti o ni to wo pe olohun se wa lo si da emi na bai olohun ko ba bon roro wo wala akiman illa radaqita gbogbo ni ti o ni to wo ju olohun se mi na o si bi malaye bai o bi olohun ogun olo ma albarika wala jahilan illa allamta gbogbo eni ti o ni mo to won na fe yan lo ko ba fun ni mo esin wala hajata min hawaji dunya wal akhira illa qadaita ya rabbi gbogbo kata ta ya to olo ko ba bi are olohun allahumma kfir warham olohun wa saforiji atike irham shaykana muhammad sa'id ibrahim olohun wa fa wa ba shaykh ibrahim sa'id olohun mi olo ko ba foriji won olohun allahumma arhamu wa rahmat wasi'a olo ko ba te won ni ke to po olohun wa jami'a muwatil muslimina wal muslimat wa ta'ala bi lokun ati lobirin amin ya rabbal alamin olo ko ba gba be umu lis salati ba'da